Àwa olùgbé ìpínlẹ̀ Èkó, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín wípé ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Èkó. Gbogbo wa la mọ nǹkan tó dáa, ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa. Ká máa da ilẹ̀ sójú títì, da ilẹ̀ sójú pópó, ká máa dalẹ̀ sínú kòtò dáminù. Ká máa rú òfin ìrìnà ọkọ̀ pé tí iná bá ti dá wa dúró ká má dúró. Gbogbo yẹn lè fa jàǹbá láàrin títì. Mo gbà wá nímọ̀ràn wípé tá a bá ti lo ìdọ̀tí wa ká dì sínú ọ̀rá ká so ká gbé lé àwọn tó ọmọ wa gbé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Èkó kí ìlú Èkó kó lè máa tẹ̀síwájú pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti Babafẹ́mi Hamzat. Ó jẹ́ pàtàkì láti mú ìlú Èkó dé ibi gíga. Orúkọ mi ni Ọmọọba Adéjọkẹ́ Olólùfẹ́ Adéfúnmi. This message is endorsed by the Lagos State Government.